ta ló gbé Abdulrahman Afurasí tí wọ́n bá òkú Yetunde nílé rẹ̀ nílùú Ìlọrin kúrò lẹ́wọ̀n tó wà. Ohun tí a mọ̀ rèé láti ìrọ̀lẹ́ ọjọ́ ẹtì Friday tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹta. Òun la mọ̀ tí ń gbọ́ fífín pé wọ́n mọ̀ ti gbé Abdulrahman Mohammed Bello Afurasí tí wọ́n fẹ̀sùn kàn pé ó mọ̀ lọ́wọ́ nínú ikú Yetunde Lawan Afsa o. Ìròyìn tí a gbọ́ ni pé àwọn ọlọ́pàá ti gbé e kúrò lọ́gbà ẹ̀wọ̀n Okekura tó wà nílùú Ìlọrin o, ìyẹn ní ìpínlẹ̀ Kwara, ibi tí ilé ẹjọ́ ní kó wà ó ní ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi máa tẹ̀síwájú o. Ibi tí ilé ẹjọ́ ní kó má wà náà tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò fi máa tẹ̀síwájú o. Ohun tí a rí gbọ́ ni pé ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ó ní wọ́n máa gbé Abdulrahman Mohammed Bello kúrò lọ́gbà ẹ̀wọ̀n náà tí a kò sì tí ì lè sọ ibi tí wọ́n gbé lọ pàtó. Bákan náà ó ní a ò tí ì mọ ìdí pàtàkì tí wọ́n fi gbé kúrò lọ́gbà ẹ̀wọ̀n Okekura nílùú Ìlọrin. Nígbàtí BBC News Yorùbá tó kàn sí agbẹnusọ ọgbà ẹ̀wọ̀n Okekura nílùú Ìlọrin ọ̀gbẹ́ni Philip ó mà sọ wípé ṣàdédé ni àwọn ọlọ́pàá ó ní wọ́n wá gbé kúrò lọ́dọ̀ wọn tí òun kò sì lè sọ ibi tí wọ́n gbé lọ o. Ṣùgbọ́n kò sí Abdulrahman Mohammed Bello lọ́dọ̀ àwọn ọmọ báyìí. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara Èjìrẹ́ Tóhun Adéyẹmí o òun náà fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹjọ́ náà rèé ó ti kúrò lọ́dọ̀ àwọn, ó ti wà ní ìkáwọ́ ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn fún ìjọba àpapọ̀ ìyẹn FCID. Ní ọjọ́ kejì oṣù yìí ó ní Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì ó ní wọ́n mọ̀ farahàn ní ilé ẹjọ́ májísírèètì ti ìlú Ìlọrin o lórí ẹ̀sùn ìṣekúpani Afsat Lawan. Lásìkò ìgbẹ́jọ́ náà ó ní Abdulrahman Mohammed Bello ó mọ̀ ló mọ̀ sọ fún adájọ́ SB Mohammed tó ń gbọ́ ẹjọ́ náà pé kí wọ́n tú àwọn mẹ́rin tó kù tí wọ́n mú sílẹ̀ o nítorí pé òun nìkan lòun lọ́wọ́ o nínú ikú Afsat Lawan. Onídàájọ́ Mohammed ó wá sọ pé òun kò mọ̀ ní agbára láti tú àwọn tó kù sílẹ̀. Lẹ́yìn èyí ó ní adájọ́ sọ pé wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara níbi tí ìgbẹ́jọ́ náà yóò ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu o ní 20 oṣù yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ó nírètí wà pé Abdulrahman àtàwọn afurasí yòókù yóò tún fojú balẹ̀ ẹjọ́ o lórí ẹ̀sùn náà, àmọ́ a ò tí ì lè sọ bí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́ báyìí. Tá ò bá gbàgbé oṣù kejì ọdún yìí ó ní ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ó mà ló mà tẹ Abdulrahman Bello fẹ̀sùn pé ó mà ṣekú pa Afsat Yetunde Lawan tó sì tún kún wẹ́lẹ́wẹ́lẹ́ o sínú ilé rẹ̀ nílùú Ìlọrin. Àwọn aráàlú Ìlọrin ìpínlẹ̀ Kwara yóò máa retí ohun tí yóò ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Ojú rèé ìran rèé o, kọ́lọ́ ọba kó ṣàánú. Àdúrà gba Olúwatóyìn olóńkàròyìn sí létí o láti kàn ní ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ dákẹ́ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment, ẹ máa gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa o, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ òjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. A kú iṣẹ́ látàárọ̀, Elédùà yóò dé gbìyànjú ẹnì kọ̀ọ̀kan wa ládé o.